Adébọ̀wálé Adélékè okú ọdún o. Débò Dísù oríire àfiré. Ẹni ọdún ọláyé kó sọ pé o. Ó yẹ kó gbẹ́lẹ́dùmarè ọba Gani. Bẹ́ẹ̀ bá ń gbọ́ kọ̀rọ̀kọ̀rọ̀dọ̀ o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wọ̀dọ̀wọ̀dọ̀ ẹsẹ̀ o. Ẹ má yà sọ̀tún o. Ẹ má yà sòsì. Ilé Adébọ̀wálé Adélékè ni ẹjẹ́ á máa lọ. PA Gọ́vnà Abíọ́dún Dàpọ̀ ni mo ń ké sí. Dákun máa gbóhùn lẹ́nu mi. Fisáyọ̀ Adams tó gbé ń débí o. Fisáyọ̀ Adams lọ́rọ̀ níṣẹ́ o. Ó ní ìwà bóun kí ọ ní gbèjègbèjọ. Ó ní bẹ́yẹn ẹni bá dára káwé. Ó ní bẹ́yẹn ẹni bá dára kárò òfun. Ó ní Adébọ̀wálé Adélékè dára lọ́pọ̀lọpọ̀. Onínúure ni ọlọ́kàn ire. Ajílẹ̀yẹ, àtúnlẹ̀yẹ, àfomi ẹ̀yẹwẹ̀, àdàṣọ ẹ̀yẹbúra. Òkú ọdún o. Débò Dísù oríire àfiré. Ọdọọdún ni lásán lógúnlógún o. Ọdọọdún ni lásán lógúnlógún o. Ọdọọdún lè rù wá ń wà. Ọdọọdún ló máa bẹ̀. O ti sọdún èèní. O tún ṣe mí sí. Oríire àfiré ni lọ́jọ́ gbogbo. Ire báyìí lójú owó rí. Oríire àfiré. Ojúmọ́ òní mọ́ kọ́jọ́ má yọ o. Ojúmọ́ òní mọ́ kòrùn márùn. Òjòjò ní wó. Kó lóhùn òrò ọjà. Gbogbo lára tá lè. Adébọ̀wálé o. O ní fàìsàn lògbà. O ní lùgbàdì àìsàn. O ní dẹrù àgbéká. Iwájú lọ́pọ̀ ẹbí tí ń rèsì. Iwájú ló máa lọ. Lọ́la Ọlọ́run ọba. Èní lọ́jọ́ ìbí rẹ̀. Èèmọ̀ nídọ̀jú ẹ̀ kú fún ọ. Ìgbà ọdún kan ni lórílẹ̀ èpẹ̀. Ayé rẹ̀ lóyìn. Ayé rẹ̀ aláyọ̀. Ayé rẹ̀ aládùn. Ayé rẹ̀ tutù mìnìmìnì bí omi àfòwúrọ̀ ọ̀pọ̀n. Adébọ̀wálé Adélékè o. Débò Dísù oríire àfiré. Ibi oníbà ọ. Iwájú ló máa lọ. Ara tó ti ń wà sọ kò ní padà wà kìtà. Ẹnu tó ti ń jẹun kò ní padà jẹgun. O ní Fọlápìtàn láyé tí o wá o. O ní Fọlápìtàn láyé tí o wá o. Oríire àfiré. Fisáyọ̀ Adams ní